Olúwaṣẹ́gun Ṣóbíye, oníwèé ìròyìn ni mí, mo sì tún jẹ́ ọmọ Yorùbá. Ọ̀rọ̀ ṣùnnùkùn ni a wà ní orí ẹ̀ lọ́wọ́ báyìí. A sì ní ká fi ojú ṣùnnùkùn kí a fi wò ó. Ní orílẹ̀-èdè yìí, awuyewuye ti ń lọ bí ọjọ́ mẹ́ta kan nípa àwọn Fúlàní darandaran tó ń fẹ́ sọra wọn di darandaran ní orílẹ̀-èdè Nàìjíríà. Oríṣiríṣi ìwà ìbàjẹ́ ní ó kún ọwọ́ wọn. Ṣùgbọ́n ìjọba wa wọn ò fetí sílẹ̀, wọn kò sì lè ṣe nǹkan tí àwọn ará ìlú fẹ́. Fún ìdí èyí, ó rú ni lójú púpọ̀ wípé àwọn ọmọ Yorùbá a jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ à ń wò. Wọ́n ní igi súnmọ́gi lọ̀bọ fi ń yọ̀, tí igi bá jìnnà sígi wàhálà ni. Ọ̀bọ ò lè ṣe bó ṣe yẹ kó ṣe. Pàápàá náà akọ́ṣẹ́ lọ̀bọ ń ṣe, àwa kàn ń wò bí eré ni. Ní àti bí ọjọ́ mẹ́ta wá ní orílẹ̀-èdè yìí, wọ́n ń pa ọba aláyé, wọ́n ń pa àwọn ọ̀mọ̀wé, wọ́n ń pa àwọn ọmọdé, wọ́n ń gbé àwọn àgbàlagbà, wọ́n ń gba owó ribiribi. À ń kígbe lọ́tùn, à ń kígbe lósì. Ó ń ṣẹlẹ̀ ní ìlú Benue, ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Igbo, ó wá ń ṣẹlẹ̀ pàápàá ní ilẹ̀ Yorùbá níbí. Yorùbá ò sọ̀rọ̀ rárá, kò ń ṣe pé bíi ti ìbẹ̀rùbojo, yíyọ ẹkùn kì í ṣe tójò. Yíyọ ẹkùn kì í ṣe tójò. A sọ̀rọ̀ kò jẹ́ pé kò ń ṣe pé bí a mọ̀ tá à ń ṣe. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tí àwọn Fúlàní tá a pè ní darandaran tí wọ́n sọra wọn di darandaran, tí wọ́n ti pa oríṣiríṣi àwọn èèyàn. Ọmọ Yorùbá wò, à ń pariwo lábẹ́lẹ̀, à ń pariwo nínú ìwé ìròyìn, à ń pariwo lórí amóhùnmáwòrán àti asọ̀rọ̀mágbèsì tí a mọ̀ sí rédíò. Ìjọba ò rí nǹkan kan ṣe sí kó tó wá di bí ẹnu ọjọ́ mẹ́ta yìí tí ìkan lára àwọn gómìnà ilẹ̀ Yorùbá, alàgbà Akérédolú, ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n mọ̀ tì fún tẹ̀dọ̀ tí òfin ní ìlú yìí, wọ́n wá ń sọ wípé gbogbo igbó kìjikìji tí a ní nílẹ̀ Yorùbá, tí a ní nílẹ̀ Oǹdó, kí àwọn Fúlàní fi bẹ̀ sílẹ̀ nítorí ibi tí wọ́n fi ń ṣe ibùgbé láti ṣe gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe, gbogbo àwọn ìwà yìí, ìwà burúkú yìí. Ìjọba wá dìde nítorí a rí pé àwọn agbẹnusọ fún ìjọba ọ̀tọ̀ ní nǹkan tá à ń wí, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n ń sọ. Ohun burúkú yìí dẹ̀ ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. A tilẹ̀ tún rí kà wípé nígbà tí Aláàfin ti ìlú Ọ̀yọ́, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ Ọba Lámídì Adéyẹmí, ikú bàbá yèyé, àwọn náà rí wípé ìwà yìí ti wá ń di ìwà burúkú yìí ti wá ń jọba sí àwọn Fúlàní lọ́kàn. A sì ti rí àwọn ọba aláyé wọ́n ti jọ ṣe ìgbìmọ̀pọ̀, wọ́n ti ṣe ìdákọ́ńkọ́ wípé ìwà burúkú yìí kò gbọdọ̀ tẹ̀síwájú ní orílẹ̀-èdè wa. Látìgbà tí ọ̀gbẹ́ni Akérédolú tí wọ́n ti fún wọn ní gbèǹdéke ọjọ́ 7 láti kúrò nínú igbó, wọ́n tún ṣe pa èèyàn ní Ìgàngán, ní Ìbàràpá, ní agbègbè ìbílẹ̀ Ìbàràpá. Olórí àwọn ọ̀dọ́, olóyè Sunday Adéyẹmí tí gbogbo wa mọ̀ sí Sunday Ìgbòho, wọ́n rí àrídájú wípé àwọn Fúlàní yìí ti wá ń kọjá àyè wọn. Wọ́n lọ, wọ́n sì bá olórí àwọn Fúlàní níbẹ̀ pé àwọn fún wọn ní ọjọ́ 7 kí wọ́n fi kúrò ní agbègbè àwọn. Ṣùgbọ́n láti òkè wá, ìjọba àpapọ̀ wọ́n kọtí kún, wọ́n ṣe bí ẹni pé àwọn ò gbọ́ nǹkan kan. Ìlú ọ̀tẹ̀ là ń lù yìí, ìlú ogun là ń lù. Ẹni tó bá dẹ̀ ti jagun rí kò ní bá wọn dá mi. Àwọn Sunday Ìgbòho àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ wọ́n rí wípé tí nọnínáni bá nọni, tẹ́ ẹni tó bá yẹ kó gbani sílẹ̀ tí kò bá gbani sílẹ̀, òun ló ní kí nọnínáni máa nọni. A dẹ̀ lè jókòó báyìí ká máa wò. Yorùbá ò dẹ̀ lè gọ̀ títí káṣọ wá kọ́gi ká ní àníyọ́, àbí èèyàn kan lè gọ̀ títí káṣọ ẹ̀kọ́gi kó lóun lè yọ bí. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká pawọ́pọ̀. Eléyìí ò ń ṣe nípa ọ̀rọ̀ òṣèlú. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká kọrí síbì kan. Aláàfin of Ọ̀yọ́, Ọba Lámídì Adéyẹmí, Ọba Ògúnwùsì ti Ilé Ifẹ̀, Aláké of Ẹ̀gbáland, Àwùjalẹ̀,
ti Ìjẹ̀bú ẹlẹ́rìmọ̀ ẹ̀fẹ̀rìmọ̀ gbogbo wa ń pariwo à ń sọ wípé báyìí la ṣe fẹ́. Lóòótọ́ èèyàn ò gbọ́dọ̀ jà fúnra rẹ̀, ṣùgbọ́n nígbà tí ìjọba ti kọtí kún sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ká dìde. Wọ́n ní ta bá lágùntàn lórí ilé tá bá padà, ó máa ń kọjú sí ni láti gé ni jẹ ni. Ìjọba ẹ bá wa rí sọ̀rọ̀ yìí o. Àwa àtàwọn Haúsá àti Fúlàní a ti ń gbé, ó ti kọjá 100 ọdún sẹ́yìn. Kí ló wá dé? Ṣé lè la fẹ́ filẹ̀ fáwọn ọmọ wa? Ẹ jẹ́ ká ronú sí o, kí ìjọba kó bá wá nǹkan ṣe sí. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá, wọ́n ní kì í ṣe wípé tójó ni o. Àwọn dákẹ́, àwọn ń fọwọ́ lérán, àwọn ń wòye nítorí kí ogun kó má bàa ṣẹlẹ̀. Ìjọba ń pariwo wípé kán mú Sunday Igboho, kán mú Sunday Igboho. Àwọn tó ti ń ṣe iṣẹ́ àjàmbákù yìí látẹ̀yìnwá, kò sẹ́ni tó mà ti lọ ilé ẹjọ́ nínú wọn. Ó ń ṣẹlẹ̀ ní Zamfara, àmẹ́nì kankan. Ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Igbo, àmẹ́nì kankan. Ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Professor Moborode, bàbá wa Fáṣọrántì, wọ́n pa ọmọ wọn ní ìlú Ondo lọ́rẹ̀. Kò sí àmàrí nǹkan kan ṣe sí. Gbogbo àwọn tí wọ́n mú àmàrí nǹkan ṣe sí. Bẹ́ẹ̀ kẹ̀ ọmọ Igbo tí wọ́n ní pé ó ń jí àwọn èèyàn gbé ní ìlú Èkó, ó máa lọ sí ilé ẹjọ́, ó lọ ń bọ̀. Kí ló wá ṣẹlẹ̀? Ṣé kìí ṣe pé ìjọba gan-an fẹ́ ogun fún ara wọn? Ẹ jẹ́ kí ìjọba kí ó ronú, kí gbogbo wa ká dẹ̀ rí wípé ogun abẹ́lé ta ti jà kọjá. Ẹni tó bá kàn ló mọ̀ ohun, ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Màá pe Ọọ̀ni of Ifẹ̀, Ọba Ògúnwùsì, Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ọba Adéyẹmí, Aláké ti ìlú Ẹ̀gbá, Ọba Gbádébọ̀, Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú land. Pé gbogbo yín àti gbogbo ọmọ Yorùbá ní tilé toko lẹ́yìn odi wípé ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká lè nílọsíwájú, nítorí pé àgbájọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan kò mà gbẹ́rù dórí. Ẹ ṣé. Ẹ wò lára àwọn nǹkan tí wọ́n bàjẹ́ náà ni inú ilé yẹn ó sì ń gbóná, so àti wọbẹ̀ kò rọrùn ṣe ti rí. So gbogbo ẹ̀yin tí ẹ ń béèrè fídíò láti lè jẹ́ ohun ìjẹ́rìí, torí ẹ̀ la ṣe wá sí ibi báyìí ní sínsínsínsìn ṣe ti rí. Ẹ lè ṣe èèyàn tó bá lè ṣe short video kó bá a ṣe because kò wá. Gbogbo èèyàn ọmọ káàárọ̀ oòjíire, ṣé ẹ rí pógún ti dé báyìí? Ṣé ẹ ti rí? Gbogbo ilé náà dáná sun o. Òkè yẹn. Ṣé ẹ ti rí? Sitting room la wà yìí o. Sitting room àkọ́kọ́ nínú ilé yẹn òun la wà yìí. Ah. Hey. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí o? Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní kò ju bí ìṣẹ́jú mẹ́ta tí àwọn panápaná NEPA tí wọ́n múná lọ ní iṣẹ́ láabi ìṣẹ̀lẹ̀. Ṣé ẹ ti rí? Bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ. Má fọ́ kó máa gbóná, ó máa gbóná. Àwòrán wọn lẹ̀ ń wò yìí o. Àwòrán bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ ó lẹ̀ ń wò yìí o. Inú dáínì wọn àkọ́kọ́ ó ní. Inú dáínì wọn ó láwà yìí. Bàbá àti ìyá tó bí olóyè Sunday Igboho, àwòrán wọn rèé. Ṣé ẹ ti rí? Ẹ̀tọ́ náà sókè yẹn gẹ́. Wọ́n ti pè fún ogun o. Wọ́n ti pè fún ogun nílẹ̀ káàárọ̀ oòjíire. Àwọn náà ló gbé àwọn ẹ̀gbọ́n sọ̀rọ̀.
wọ́n ti pè fógun òṣẹ́ ti rí onílé ṣe ti rí gbóná gan. ṣe ti rí o. No. Ṣé lọ sí ok. Ẹ máa tọ́nà kò tí ṣe ti rí. iná. Gbogbo ẹ̀yàn wọn káàárọ̀ òjíire. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná. Ọ̀yá. Ọ̀yá. Oh, ta flash. Máa ń wọ rí. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná sun tó láwà yóò. Ibẹ̀ la dé. Ṣé ẹ ti rí? Ó sì gbóná. Ṣé ẹ ti rí? Ilé olóyè Sunday Adéyẹmọ Tọ́nà fóònù tó dénú kalẹ̀. Ìgbòho Ọ̀yá. tán dáná sun Sọ sára ẹ̀ tó entrance. láwà yóò. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí bá? Ọ̀yá. Go. Omi wọn lẹ o. Ó mà ṣe o. Ṣé ẹ ti rí gbogbo ilẹ̀? Ẹ tán náà yẹn sí focus ní sọ́dà kí omi wà lẹ̀. Ẹ wo ìròyìn òótọ́ àmójúbà so ó yẹ ń gbóná ni àwọn panápaná náà sáré dé bọ̀ àmọ́ ẹ ti jálé agbọ́n ẹ ti jálé oyin ó di dandan kí ẹ rí ìjà oyin eléyìí ṣe kàyéfì ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ máa bọ̀ ẹ wọlé ẹ jẹ́ ká wọnú sí tìrúmì ẹ. Ok tí ilẹ̀ bá mọ́ dáadáa a máa jẹ́ kí ẹ rí kété. Ẹ wò lára àwọn nǹkan tí wọ́n bàjẹ́ náà ni inú ilé yẹn ó sì ń gbóná so àti wọbẹ̀ kò rọrùn ṣe ti rí so gbogbo ẹ̀yin tí ẹ ń béèrè fídíò láti lè jẹ́ ohun ìjẹ́rìí torí ẹ̀ la ṣe wá sí ibi báyìí nísinsìnyí ṣe ti rí. Ẹ lè ṣe èèyàn tó bá lè ṣe short video kó bá a ṣe because kó wa. Gbogbo ẹ̀yàn ọmọ káàárọ̀ òjíire ṣé ẹ rí pógun ti dé báyìí? Ṣé ẹ ti rí? Gbogbo ilé náà dáná sun o. Òkè yẹn. Ṣé ẹ ti rí? Sitting room láwa yìí o. Sitting room àkọ́kọ́ nínú ilé yẹn òun láwa yìí. Hey. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí o? Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ wọ́n ní kò ju bí ìṣẹ́jú mẹ́ta tí àwọn panápaná NEPA tí wọ́n múná lọ ní iṣẹ́ láabi ìṣẹ̀lẹ̀. Ṣé ẹ ti rí? Bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ. Má fọ́ kó máa gbóná ó máa gbóná. Àwòrán wọn lẹ̀ ń wò yìí o. Àwòrán bàbá àti ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ ó lẹ̀ ń wò yìí o. Inú dáínì wọn àkọ́kọ́ ó ní. Inú dáínì wọn ó láwà yìí. Bàbá àti ìyá tó bí olóyè Sunday Ìgbòho àwòrán wọn rèé. Ṣé ẹ ti rí? Ẹ̀tọ́ náà sókè yẹn gẹ́. Wọ́n ti pè fógun o.
wọ́n lè pè fún ogun nílẹ̀ káàárọ̀ òjìrè. wọ́n lè pè fún ogun òṣẹ́ ti rí. Oní ilé. Ṣé ti rí? Gbóná gan. Ṣé ti rí o? No. Ṣé àlọ́ sí ok. Ok. Ẹ máa tọ́nà ẹ̀ kò tí. Ṣé ti rí? Iná. Gbogbo ẹ̀yọ́ wọn káàárọ̀ òjìrè. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná. Ọ̀ya. Ọ̀ya. Oh, ta flash. Máa ń wọrí. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán dáná sun tó láwa yìí o. Ibẹ̀ la dé. Ṣé ẹ ti rí? Ó sì gbóná. Ṣé ẹ ti rí? Ilé olóyè Sunday Adéyẹmọ Tọ́nà fóònù tó dẹ́nu kalẹ̀. Ìgbòho Ọ̀ya. tán dáná sun. Sọ sára ẹ̀